Àdùnní ojíire bí o. Bádùnní ọmọ Ṣítù bá ti jíire àbùṣe mọ́ ti bùṣe. Bọ́lá ti tó Àdíjà ọmọ wọn nílé Àríjó nílùú Gànná òkú ọdún òkú ìyèdún. Aya Làwálì lèmi ń perí lóde tòní o. Dúdúyẹmí o, mo tún dé mo fẹ́ kẹ́nìkan mi ní. Àdùnní ọmọ Ṣítù ní sọjọ́ bí lónìí o. Màmá Fọláṣadé òkú ọdún òkú ìyèdún. Màmá Títílayọ̀ mo lọ́dún rẹ ọdún ayọ̀ ọdún dùnnú lọ́mọ báwọn ṣe ó nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́lọ́lá olódù ọmọ àrè. Màmá Ọmọlọ́lá o, òkú ọdún òkú ìyèdún o. Màmá Akínkúnmi tó bá dìwòye àmọ́dún mo ní kó rí ibi tó gbà ń tẹ̀tẹ̀ o. àṣẹ iṣẹ́ àmọ́dún nínú owó nínú ọlá nínú ọ̀rọ̀ àtàìkú tí ṣe ìbálẹ̀ gbogbo ọ̀rọ̀. Àdùnní ọmọ Ṣítù ó yá erédìlé àwọn bàbá tóbi ọlọ́mọ. ẹbí wọn lọmọ bá Kẹ́hìndé Ṣàbíṣàfà o. ìwọ lọmọ Gànná ò sísí mọ̀ dẹ nílé Àwítẹ́rẹ́. Ìgànná ọmọ arọ́fà mọ́ bẹ̀rù ìwọ lọmọ arọ́fà mọ́ sojo. ìran Gànná ò gbọ́fà látẹ̀yìn rí. Àdùnní o, mo níwájú gbágbágbá ni bàbá yín fi ń gbọ̀ta lójú ogun. Ìgànná ò sísí mọ́ dẹ mo ní gbogbo ohun tí ń dùn ọ́nú Ọlọ́run ọba ò ní jẹ́ ọ̀pá ọlẹ́kùn. ìgbà rẹ ní dùn yìí o, ìgbà rẹ ní dùn yìí o, mo lọ́lọ́run ọba ò ní jẹ́ òtán. àwọn ọmọ tó bímọ Olódùmarè ò ní fi wọ́n pa ọ́ lẹ́kún. lọ́lá Ọlọ́run ọba ìwọ ni wàá jèrè gbogbo àwọn ọmọ rẹ. Happy birthday to you o. Àdùnní ọmọ Ṣítù òkú ọdún òkú ìyèdún. Long life and prosperity lọ́lá Ọlọ́run.